mi ò ní kó lóko má roko bẹ́ẹ̀ ni mi ò ní kó lódò má rodò bí ìwọ ọmọ lọ́dún ọjọ́ ìbí ní Ọlátúnjí Àǹjọlá Olúwa Stella Àjọkẹ́ Adé bó bá ti rodò bó lọ bó bọ̀ bó dé àbùsẹ̀bùsẹ̀ láṣẹ tọlọ́run ọba Àǹjọlá Olúwa ní sọdún ọjọ́ ìbí ní ọmọ aráyé níbọ̀ bàtà ẹkún bàtà òṣèṣọ́dẹ rẹ láṣẹ tọlọ́run ọba ọmọ aráyé nífẹ̀ẹ́ gbà fún ọlọ́jẹ láṣẹ tọlọ́run ọba mo ní tapátọ̀ tún lẹ̀yẹlé fi ń kéré owó ire ọlá ire ẹ̀kú balẹ̀ ọ̀rọ̀ wálé láṣẹ tọlọ́run ọba ire rẹ ò ní tán kò ní tí láṣẹ tọlọ́run ọba Ọlátúnjí Àǹjọlá Olúwa Stella Àjọkẹ́ Adé ọmọ tán bí tán kẹ́ni ó líle bàbá tó gbé bí ọlọ́mọ máa gbọ́n lẹ́nu mi ò jàre òun ló sọdún ọjọ́ ìbí ní eléyìí ní October 29 2024 ọdọọdún náà rọrọgbó lílé ayé ọdọọdún náà rẹ sá ọdọọdún náà rọmọbì lórí àtẹ ọdọọdún náà ewé sápárówé lílé ayé ọdọọdún náà máa rí ọláṣẹ tọlọ́run ọba Àjọkẹ́ Adé tábà níta lónìí máa kí ọta lónìí máa gé ọfọdọ ọjọ́ bíi tọjọ́ tóní ìyá rẹ tó gbé bí ọlọ́mọ Táíwò Èjìrẹ́ ara ìsokùn wínrínwínrín lójú orogún èjì wọ̀rọ̀kọ̀ lójú ìyá tó gbé bí wọn lọ́mọ ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ miwa ọ̀bẹ kìsì ibẹ̀ kẹsẹ̀ ẹbẹ̀ wọlé alákìsà ẹsẹ alákìsà lónígbà aṣọ Èjìrẹ́ tí ń gba dọ̀bálẹ̀ ọba títún gba dọ̀bálẹ̀ bàbá tó gbé bí wọn lọ́mọ ọmọ Táyé lolú ló ní kí n máa kí ọmọ òun Ọlátúnjí Àǹjọlá Olúwa Stella Àjọkẹ́ Adé fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tóní òmù àrán ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ ṣé bí ìwọ ni ìwọ lọmọ lómo lápè rán òun ló porí kì í lé bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ lọ́rọ̀ agogo idẹ ṣé bí ìwọ ni ìwọ lọmọ lásìgbà lọ́nà ọ̀mù máa gbóhùn lẹ́nu mi ò jàre ṣé bí ìwọ ni ìwọ lọmọ alágogo àjìlú gbìnrín òun náà porí kì í lé bàbá tó gbé bí ọlọ́mù máa gbóhùn lẹ́nu mi ò jàre ojú tó mẹ́lẹ̀ ní ojúmọ́ ọlá ojúmọ́ ọlà ojúmọ́ ìkúbalẹ̀ ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ ló mọ́ ẹ lé ní ajé tí ń gbére pàdé olókun kó yé gbére pàdé olókun mọ́ kó máa gbére bọ̀ lọ́dọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba Stella Àjọkẹ́ Adé ọmọ tó bí tán kẹ́ni onílé bàbá tó gbé bí ọlọ́mọ àlùkò tí ń gbére pàdé ọlọ́ṣà kó yé gbére pàdé ọlọ́ṣà mọ́ kó máa gbére bọ̀ lọ́dọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba ire owó ire ọlá ire àìkúbalẹ̀ ọ̀rọ̀ kó máa bẹ́ẹ̀ gbé láṣẹ tèdùmàrè máa gbó lẹ́nu mi ò jàre mo ní níre là ń sọ̀rọ̀ àtàrí níre náà máa sọ̀rọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba Àjọkẹ́ Adé happy birthday to you ìgbà ọdún kan ni.